àmì tí ojú mi ló sì wò kì í ṣe ti ẹlòmíràn. Nítorí ó dánilójú pé kì í ṣe ikú tàbí iyè tàbí àwọn anẹ́nì tàbí àwọn ìdùnnú tàbí àwọn alágbára tàbí ohun ìgbà ìsinsìnyí tàbí ohun ìgbà tí ń bọ̀ tàbí òkè tàbí ọ̀gbun tàbí ẹ̀dá mìíràn ta ni yóò lè wà kúrò nínú ìfẹ́ Ọlọ́run. Olúwa, bí a bá sì kú, àwa kú fún Olúwa. Nítorí náà, bí a wà láàyè tàbí bí a kú ni ti Olúwa ni àwa ṣe.
最为繁荣。三，好比我卡利亚卡的，我有啊，我有这些比较多啊，那几样就能的。我说你的话的，我是被那个八卦的牛给你了。我公安说，你那边没收的，你那边你孤独孤独，我那边孤独孤独，全家都受气了。所以我的给你一百名人他这一百名人他的葫芦娃只有这个葫芦娃葫芦娃的名人我忘了我就要不要来讲了
ẹjọ alifon kan nílẹ fún ẹni tó bá kó wá rí mi ó dẹ sọ orúkọ fóònù yẹn a sọ ọgọdọ tó wà lẹyìn yẹn tó bá sọ fún bàbá gbàdúrà láti mọ bí ọkọ ló sọ so o wọlé fake yẹn yóò dára gbogbo àwọn ọmọ yẹn sọ ẹyin ọmọ màmá kí ni yọ ṣé dáadáa yẹn ni ẹyin lọ sí wa. Mo dáyé yìí náà dúró sí mo mọ sáà mo dá sáà. Yeah.
Once you are put up, once you are pity, last time you saw the matter, so that you once for that, we will go to a governor and your possessor, and you are in one of the power there. You are the one who will do so. What's the matter? Honor, comfort, Mutirada, Abebe. Se le dice a mi hijo.